Ẹ káàbọ̀ sí The Yorùbá Quiz. Lónìí, a fẹ́ ṣe ìdánwò ráńpẹ́ lórí álífábẹ́ẹ̀tì Yorùbá. Ǹjẹ́ ẹ ti ṣetán? Ẹ máa bá wa ká lọ. Ajá. Bàbá. Dúdú. Ǹjẹ́ ẹ mọ̀ eléyìí? Èjìká. Eléyìí ńkọ́? Ẹyẹ. Kí leléyìí? Fìlà. Gùn. Gbọ́. Hó. Ilé. Jẹun. Kọ. Labalábá. Màmá. Nà. Omi. Ọmọ. Pàdé. Rìn. Sùn. Ṣe. Tàtàsé. Ìlù. Wàrà. Yàrá.